nípa ti Buhari yẹn we are surprised rárá because a ti mọ̀ pé kò lè ever filẹ̀ like òun ló wà ní power so pẹ̀lú Àtíkù àmọ́ kan tó ṣì ń wá because he's been there before so ó yẹ kó filẹ̀ ni. I need younger people in power ṣóyẹyìn àwọn èèyàn tó máa relate pẹ̀lú wa tó máa mọ pains wa àwọn lè kàn jà fún pocket wọn ni so I'm not really surprised with nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Expectations nípa Buhari kó ṣàmà mú àwọn gómìnà tó ń jí owó lọ tó bá ti mú àwọn yẹn tán kó jẹ́ kó máa fund each governors kó máa tún state wọn ṣe cause for Buhari kò sí nǹkan tó lè ṣe he's too old bàbá ti dàgbà kò mọ anything kó ṣàmà fund àwọn governors kó máa tún state wọn ṣe then kó jẹ́ máa lé àwọn governors kó jẹ́ fún àwọn boys dem street Àtíkù kó padà lọ sí state ẹ̀ kó lọ owó tó ní ó ti tó náà kó padà lọ sí state ẹ̀ kó lọ máa give back kó ṣe give away since tó wà passionate nípa àkàndé kó máa ṣe give away it's not kò ń ṣe dandan kó jẹ president náà ó ti jẹ VP so we need new people so I'm not sorry for him that's my own. Orúkọ mi ni Samuel iṣẹ́ tí mo ń ṣe I'm into food tech I'm a student of food tech nípa ọ̀rọ̀ Buhari àti Àtíkù ọ̀rọ̀ ẹ̀ rí bákan but ó yẹ ká mọ̀ pé Nigerians ni wá 8 years yẹn gbọ́dọ̀ pé so kò sí nǹkan tá a fẹ́ ṣe sí so 8 years yẹn ó máa lò pé èmi ò sí nínú politics but mo ṣáà mọ̀ pé 8 years tó máa ń lò yẹn wọ́n máa ń lò pé kò sí báyìí fẹ́ ṣe kò sí nǹkan kò sí ọ̀nà tá a fẹ́ gbégbà ó máa pé nípa expectation mi lọ́wọ́ Buhari ni pé nǹkan tó bá ti wọ́n ni kó ṣe ìmọ̀ràn mi lórí àti fún Àtíkù ni pé k'Àtíkù farabalẹ̀ á tó kàn òun náà. Olúwaṣeyì lórúkọ mi I'm a businessman. Nǹkan tẹ́mi kọ́ rí lórí issue yẹn ni wípé kí Àtíkù kó gbé Buhari lọ sí court 100 times kò sí nǹkan ó máa defeat ẹ ni but my advice to Buhari ni pé well ebi ń pa àwọn mẹ̀kúnnù kó ṣe normal àwa ò sọ pé kinní kan tó bá lọ sí court ní 100 times kò lè win ẹ̀ láéláé but what we need in Nigeria òótọ́ la fẹ́ ó ti yé àfẹ́ gọ́ọ̀mẹ̀ntì tó yẹ pé wọ́n máa ní àwọn èèyàn lára people are complaining. àwọn ọmọ Nàìjíríà like Buhari dáadáa wọ́n bọ́ǹṣẹ̀ tí láìkì tó ń gbòtì fún rọ́ọ̀lì yẹn ó yẹ kó tọ́jú àwọn ọmọ Nàìjíríà dáadáa kó tọ́jú àwọn tí ò rí iṣẹ́ kó pèsè iṣẹ́ fún wọn ẹbí irú àwọn ọmọ wa tó wà ní South Africa kó gbogbo wọn wálé kó tọ́jú wọn dáadáa kó má jẹ́ kí ìyà jẹ wọn mọ́ kó má jẹ́ kí àwọn South Africa fìyà jẹ ọmọ Nàìjíríà mọ́ kó kó wọn wálé kó pèsè iṣẹ́ fún wọn kí everybody rí iṣẹ́ kó kí inú gbogbo wa dùn ẹ bá wa sọ fún Àtíkù pé kó ló temper kádàrá ni kó gba kádàrá bẹ́ẹ̀ pé Ọlọ́run ti yan Buhari ń bẹ̀ kò sí nǹkan tó lè ṣe sí ìgbà kan lòun pẹ̀lú Básanjọ́ wà so Buhari ò tẹ́tì wọn kó má tẹ́tì Buhari ní ilé rẹ̀ Buhari. ọ̀rọ̀ ìdájọ́ àárín Buhari àti Àtíkù gbogbo nǹkan ló ní ètò àdẹ̀lẹ̀ sọ pé ètò tó gbé òfin sílẹ̀ àlè sọ nípa afẹ́ ṣojú ṣáájú fẹ́nìkan ká wá fi àwọn ètò yẹn sẹ́gbẹ̀ẹ́ ìdájọ́ yẹn ò tí ì parí ṣebí wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ àgbà pátápátá tó dùkà jùlọ nílẹ̀ yìí a tún máa gbọ́ nǹkan táwọn yẹn náà fẹ́ sọ ṣùgbọ́n pàtàkì nǹkan kan tó wà níbẹ̀ náà ni pé àwọn Nigerians wọ́n mọ ẹni tí wọ́n fẹ́ wọ́n dẹ̀ mọ ẹni tí wọ́n dìbò fún ẹ má jẹ́ ká rò pé bóyá nítorí Buhari wà ń jọba ni wọ́n ṣe ìdájọ́ yẹn bẹ́ẹ̀ yẹn òfin ní ètò ìtàwọn òyìnbó ń pè ní process òfin ó ní approach to giving issues so tábàdé ilé ẹjọ́ àgbà pátápátá àwọn náà tún wá tún yẹ̀wò pókè ẹjọ́ táwọn ilé ìdá tí tó fi dọ́dọ̀ àwọn báwo ló ṣe rí nǹkan táwọn bá sọ láwọn àmọ́ bóyá wọ́n ṣe dáadáa báyìí wọ́n ṣe dáadáa ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tí wọ́n wà yìí o èmi rò pé yẹ ká ní sùúrù káwa Nigerians ká ní sùúrù ká mọ̀ tán ẹjọ́ yẹn fẹ́ parí sí ẹjọ́ yẹn ò tí tán sin Buhari ẹ kó mọ̀ pé òun olórí ni fún gbogbo Nàìjíríà títí lọ́ọ́ fi kan Àtíkù fún rẹ̀ olórí ni fún gbogbo Nàìjíríà títí lọ́ọ́ fi kan Àtíkù fún rẹ̀ kó má sọ pé nítorí pé Àtíkù ń pe òun lẹ́jọ́ kó wá máa dá àwọn èèyàn tiẹ̀ síbì kan kó máa ṣe àwọn kan lóore kó má ṣe àwọn kan lóore òun náà máa kúrò ńbẹ̀ o bóyá Àtíkù yẹn náà ló máa wà ńbẹ̀ lọ́la kó rántí ìyẹn ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí nǹkan tó yẹ kó ṣe ni pé kó tẹ́ ọmọ Nàìjíríà lọ́rùn àwọn Nigerians wọ́n ń kígbe ara ni wọ́n. Àtíkù kan as long as pé òfin ló ń tẹ̀lé kó máa tẹ̀lé òfin
tó bá yá ẹni tó bá jàre òfin á sọ ṣùgbọ́n kó má encourage jàgídíjọ̀gán táwọn kan sọ lábẹ́lẹ̀ pé ó fẹ́ ṣe tí ò bá ti gba ìdájọ́ kó má encourage ẹ̀ rárá because wọ́n sọ pé àwọn ṣáìtì àwọn ṣíà tó ń ṣe yẹn ara àwọn kan tó fẹ́ lò tí ò bá gba ìdájọ́ ni kó má encourage ẹ̀. nǹkan tí mo rò pé kí Buhari ṣe rí sí ni pé kí nǹkan kó jẹ́ kí nǹkan pọ̀ so bí kan ṣe lé yẹn kò nǹkan lé mọ́ra ara ìlú so mo fẹ́ kí nǹkan pọ̀ gbogbo ẹ̀ pọ̀ so kó dẹ̀ ṣe dáadáa so Àtíkù lọ sí. nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé àwa kàn fẹ́ kí Buhari kó ṣe dáadáa fún wa because àwa wí Yorùbás àwa la gbé Buhari wọlé o òun ṣe Haúsá ló gbé Buhari wọlé o kò dẹ̀ ṣe Ìgbò ló gbé Buhari wọlé wí Yorùbás àwa la gbé Buhari wọlé so kó dẹ̀ ṣe kọ̀rẹ́ fún wa òun ló máa pè wá jù nílùú ẹgbẹ́ mi sìn gbogbo àwọn ìkùnsínú tó ń lọ́ọ̀lù àwọn òfẹ́ àfẹ́ wàhálà ń lu àdẹ̀fẹ́ gbọ́n mi sí omi òtó ẹgbẹ́ mi sìn gbogbo àwọn ọmọ wa tó dàbí pé wọ́n níṣẹ́ lọ́wọ́ wọ́n bá project kan bá fún wọn níṣẹ́ everybody wà òkè tíṣẹ́ bá wà ń lù kò ní sólè ẹgbẹ́ mi sìn kò ní sólè o tó lè bá dẹ̀ máa wà àwọn ọmọ olè tó máa wà wọ́n máa ó máa gẹ́tà síbi ọlọ́pàá dẹ̀ máa mọ bó ṣe máa ń do fa wọn ẹgbẹ́ mi sìn bẹ́ẹ̀ tíṣẹ́ bá wà correct tí everything wà òkè kò ní sí wàhálà. President Buhari àti Atiku well a ti rí pé ilé ẹjọ́ wọ́n ti dáre fún President Buhari lọ́kàn ti tèmi o nǹkan tí mo fẹ́ ni pé kí Buhari àti àwọn ministers ẹ̀ àti àwọn yòókù kán jókòó kán ronú bọ́n ṣe lè tún Nàìjíríà ṣe bí nǹkan ṣe máa dáa ju bó ṣe nǹkan ti bàjẹ́ lóríṣiríṣi ọ̀nà gbogbo wa la mọ̀ kó a ṣe lè máa sọ economy wa ò dáa even politics tó ń ṣe náà àwọn wọ́n ń ṣe fúnra wọn ni àwọn tó wà ń bẹ̀ láti 1999 àwọn èèyàn wa ò rí èrè lórí nǹkan tó ń pè ní democracy so opportunity ló jẹ́ fún Buhari ní time tó kù yìí at least kò lè lo ọdún mẹ́rin mọ́ ọdún bíi mẹ́ta àti díẹ̀ ló kù so ó yẹ kó ṣe àwọn nǹkan tó jẹ́ pé àwọn èèyàn lè máa fi máa ṣe ìrántí wọn títí láéláé àwọn nǹkan tó yẹ kó ṣe ìlú ó ní àwọn èèyàn lára ká má parọ́ owó sí oúnjẹ wà ní Nàìjíríà but àwọn tó yẹ kó máa ṣe oúnjẹ yẹn fún wa àwọn èèyàn tó ń ṣe agric àwọn èèyàn tó ń ṣe iṣẹ́ àgbẹ̀ tó yẹ kó máa ṣe iṣẹ́ yẹn kóúnjẹ lè fi pọ̀ ń lù mélòó nu wọn ló rówó ṣiṣẹ́ mélòó nu wọn ló rówó ra nǹkan tó yẹ kán rà láti fi tún nǹkan ọ̀gbìn wọn ṣe so yàtọ̀ sí yẹn ìlú gan fúnra rẹ̀ ò fararọ lórí ọ̀rọ̀ security ọkàn àwọn èèyàn balẹ̀ ẹ̀rù ń bá everybody àwọn èèyàn ò lè travel bọ́n ṣe máa ń travel tẹ́lẹ̀ ẹni tó ń lọ láti Ìbàdàn sí Àkúrẹ́ tó ń lọ láti Ìbàdàn sí Ọ̀yọ́ àbí Kwara ọkàn wọn ò balẹ̀ torí àwọn adigunjalè àwọn ajínigbé àti gbogbo ẹ̀ so ó yẹ kí ìjọba àti President Buhari àti àwọn kan jókòó kan ro kò ń ṣe pé kán máa sọ story fáwọn èèyàn lórí television nínú newspaper kan jókòó kan ronú kí ni àwọn nǹkan tí ìjọba lè ṣe láti lè jẹ́ kí ìlú yìí kó padà sípò díẹ̀ kókó wọn ò lè ṣe 100% but àwọn nǹkan tó máa ṣe tọkàn èèyàn máa fi balẹ̀ everybody ló kọ́kàn sókè òun lọ nígboro ẹ̀rù ń bà ẹ́ àwọn ọlọ́pàá ò ní fún ẹ ní fọkànbalẹ̀ àwọn adigunjalè ò ní fún ẹ ní fọkànbalẹ̀ oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ èmi tí mo sọ̀rọ̀ mo ní experience ní nǹkan bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn èèyàn tó súnmọ́ wa tó jẹ́ àgbàlagbà tó jẹ́ obìnrin mọ́tò lọ kọlu wúmà yẹn níbi tán wà èyí tó yẹ káwọn èèyàn wá tó yẹ kán fi dìde kán ran wúmà yẹn lọ́wọ́ kán gbé wúmà yẹn lọ sí hospital àwọn ìṣe làwọn èèyàn ń ṣe náà ya fídíò lórí fóònù it's not good ṣe rí even yàtọ̀ síjọba àwọn èèyàn wa náà wọn ò nífẹ̀ẹ́ ara wọn mọ́ everybody kàn ń sáré owó wọn sáré àti jẹ àti mu kò jẹ́ káwọn èèyàn ní tara fúnra wọn mọ́ it's not good society wa kò ní values bíi tàtijọ́ mọ́ kí àwọn ìjọba àti àwa gan fúnra wa ká rò pé kí ni àwọn nǹkan tí a lè ṣe láti lè fi jẹ́ kí Nàìjíríà kó padà bọ́ sípò nǹkan ti bàjẹ́ gan but lórí ọ̀rọ̀
Buhari nìyẹn, kàn ro àwọn Buhari àti àwọn tó wà níjọba kàn ro bọ́n ṣe lè tún Nàìjíríà ṣe ju bó ṣe wà lọ. Then former vice president Atiku go tí erin méjì bá jà nínú igbó koríko ló máa forí ko, àwọn igi igbó ló máa forí ko. Nsìn ó ti lose, tó bá lọ sí Supreme Court ìjà wo ló fẹ́ lọ jà ń bẹ̀? Ok, tó bá lọ sí Supreme Court láàrin 60 days tó bá lose ńkọ́? Ó yẹ káwọn fúnra wọn àti Àtíkù àtàwọn yòókù kan jókòó kan rò pé ok o Nàìjíríà yìí náà ni gbogbo wa wà, a lè máa fa wàhálà lójoojúmọ́, wàhálà tó ń fa àwọn fi ń kó bá àwọn èèyàn ni. Kàn wo àwọn kí Àtíkù kó lọ wò pé ok tí ẹni tó gbé àpótí lẹ́ni tí ò já mọ́ lọ́wọ́ tí ò bọ́ sí, ó lè gbé àpótí lọ́la, kò tí ì dàgbà jù bọ̀ kó lọ ronú wò òun pẹ̀lú àwọn èèyàn ẹ̀ kàn wò pé òkè kí làwọn nǹkan ó lówó náà, ó ní yunifásitì, ó ní gbogbo ẹ̀, òun gangan tó fẹ́ ṣe president orí kí ló ṣe fẹ́ ṣe president, ṣebí torí pé kó lè ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn ni, ó lè ṣèrànlọ́wọ́ fáwọn ará ìlú ní àwọn ọ̀nà míì. So kóun náà lọ ronú sí kó rò dáadáa pé ìrànlọ́wọ́ olùwo ni mo lè ṣe fáwọn àwọn tẹ́bi ń pa, àwọn tí yà ń jẹ, ìrànlọ́wọ́ olùwo ló lè ṣe fún wọn tí ò bá ṣe president. Kò ń ṣe dandan tí ò bá ṣe president, àwọn nǹkan míì wà tó lè ṣe, tó jẹ́ pé àwọn èèyàn á fi mọ̀ pé òkè o ẹni yìí kò ṣe president o but ó ń ṣe dáadáa, so lójú tèmi o ìjọba need láti padà kán lọ sí orí drawing board kán wo dé àwọn program wo la fẹ́ ṣe fún ìfọ̀kànbalẹ̀ àwọn ará ìlú. Ìyà ń jẹ àwọn èèyàn púpọ̀, nǹkan ti bàjẹ́ gan. Ìkọ́nà pé nípa ọ̀rọ̀ Buhari àti Àtíkù, nǹkan tẹ̀mí sí ni pé ọmọkè tí àwọn méjì tẹ́lẹ̀ méjì ọmọ bọ́ọ̀lù tí referee tó blow pé eléyìí ló score o, there no more argument and that ma argue. The INEC chairman have already announced that Buhari is the winner láti ilẹ̀. Nǹkan tẹ̀mí sí pé láti bá ẹni sọ pé Àtíkù both are accepted and both of them are from the north. Àwọn méjèèjì they are from the north. And again now ìkọ́nà pé now the tribunal that have final say now wọ́n ti sọ pé Buhari ló wọlé. Now my advice fún Àtíkù ni pé Àtíkù náà kó ọkọ̀ ẹ̀ balẹ̀. And again ọ̀tá plan tó ní Nàìjíríà bóyá at least ọmọ ìlú kan wọn as in they are from northern state ọbẹ̀ dára wọn. Bóyá kó máa bóyá òun náà ọ̀sẹ̀ committee that can lead to Buhari and tell him kó èmi o àwọn plan tẹ́tẹ́ náà ní fún Nàìjíríà rè that it can work based on my own experience as a former vice president. Nǹkan mi sí nìyẹn. And again now on this of our president we are really lacking. What he have less to do because this is second tenure. We pray for him that okay akẹ́dúrà fún kọ́lọ́n jọ kọ́ fún àlàáfíà àtẹ̀mí gúgù. And again náà àwọn kan tá a fẹ́ àwọn kẹ̀kẹ́ kò síṣẹ́ ọ̀dọ́ àwọn gómìnà tó kù wọ́n máa ń fún àwọn ní kinní wọ́n máa ń fún wọn ní empowerment yẹn náà kò tó ọ̀yẹ́ ká a ní ìdíṣẹ́ àwọn tó lọ school tó wọ́n gẹ́gẹ́ school kò ní iṣẹ́ fún wọn tó máa ṣe like ẹ̀mí náà tẹ́ ń wo yìí sí ẹ̀mí náà àmì graduate from University of Ilorin tó ọ̀pọ̀ tí ẹ̀mí náà fi ṣe iṣẹ́ factory ọdún náà kọ́ lọ́run jọ kó akọ́ṣàánú gbogbo wa. eré amọ̀ríọ̀ comrade Ahmed Jato, so my monitoring team for all abimagwana yo Ibegan, so I'm monitoring. So ankere Buhari anaka bola Atiku. So our president Buhari is down akere nina ni ara mokare wa akere mo da ki Buhari obe win ona ikono warin so me worry abo so mezi camera ri anu ka to mori Buhari our president Buhari our can try do the car ana mani vote to you no do am ehine yeah cause abora amakare amaka akara ere abora ma she pay ka yes ka we win ma kumra bura nke we win ani so anyengu me di Nigeria no roda abukwa na akwa nda sanwo ani wala na gete bora na ka wala renyi esune renyi anyukoro to anyengu me do am ko and semis kama advice semis kama kayo Atiku o never jazi orikunyi o winning so umere win na o sha unan so omuri o me anaba na me ognya plebe onye win so advice semis kama si
adai Buhari boran anama dai sakasaka in Nigeria sebes kama ka ari hen so onye ngume nguna matetan ukoro na enya enwu jesu e enwu boys ay na mana ka ime na manyu koran bere ka wa help ni den enyu koro adu uyira mana uyu kwete boran ana eju di boran aguka na enyu koro bon enya nyu koro bo do no do na yoyi wan koro wo nyenwu yoyi wa kam amro ba hete everything ukoro de na ngro bon wan koro na ha on enko ni adu miss ma ba your Buhari boran also work on do si meza government on over shete we yo abona takara over nyoro boro na wa kare yo nka to mori on ibere ubon we be suti lo refa kanu inan we be suti so abisu one plan ni lo da nka to mori over men wo ko do mori so be we da so abisu we to see and I plan now your Nigeria o mori ba kata do amen and meska wa madiponya o Buhari our president in South Africa na no ko la yore game wo ko ije esuzo abuje uje ya ta esuzo so anyangu me do le ka wa jubo ngo in South Africa no ka to mo ron ton